are waiting from that place. From that place, as I come, before I did that place, you see where it's from. Piece of good outside. I'm over here. Wọ́n ti ẹni ẹ̀wà ni o. Ó mọ̀ ká ni ẹ̀. Ìkàlẹ̀ tó wà ẹ̀jẹ̀ wọlé ní sinmi. Àná lè rí ìṣòro náà dé. Ó lọ bàbá tó ń gbé tó ń gbé. Bọ́ọ̀dì kan. Ilé ìjọba ti ṣe mọ́mọ́ náà ni èyí. Ilé ìwé gbà. Ìgbà tó ń gbọ́ lẹ́gbẹ́ wá ara yẹn èmi ní sọ́kùn rẹ̀ ti pẹ́. Àti wọn gbọ́ pé mo máa tó lórí èmi ò tẹ̀lé rí ìdò. Ọjọ́ tí first time ló mi yẹn ṣe báyìí sórí ẹgbẹ́ òkú wọ́n ta yẹn. Ṣé bá yẹ ó ń kọ́ ó kọ́ tí a ti fún ọ̀dọ̀ ṣe lẹ́sẹ̀ tí kò rò wá sí ẹwà lábẹ́ lẹ́sẹ̀ méjì. Mo bí bó ló bẹ̀rẹ̀ ìgbà rẹ̀ wá sí méjì. Ó bá yẹ pé kó tó kú lẹ́sìn. Ṣé bó ṣe wà rẹ̀? Ṣé bó ṣe wà rẹ̀? Vamos!